Alaga Inukan pin ajile fun gbogbo agbe ni gbogbo ayika ta gbogbo o ti alaga se loni o je owuri parapara pe won eyin pe won gbagbe awa agbe ki omo je awa agbe ban lori ja fun wa yi lo fun je kin ka wa ni ona ara ati Inukan ko ri gbogbo si ta se le ma ri nko le mu bole ni yanturu adigbe lowo engineer Oluseyin Makinde gomina wa ni pele Oyo Olorun ni gbagbe ti won na Olorun o ti mo ti se gomina mi leyin eleyi bo si emejo leyin emejo won ti ari rede Nigeria a ti dupe lowo alaga Inukan lo government onare Adekunle Balogun Olorun ni gbagbe ti e na o la gba Olorun gbogun to na ba lewo emejo si ire o to ti ase ni bile ne o jade fertilizer fun gbogbo awon agbe ti wa ni Inukan onara to ka gbe ti won pe a fun gbo awon agbe ti be ni around here to government ti won na pe ti ebi ba ti kuro ninu ise ise buse so pata engineer Oluwaseyin Makinde fun akitiyan won ajaja ni ori awa ta je agbe tori pe bi o ba si agbe ko si nkan kan ti won le da se nguro titi adupe lowo olorun bo ni pe won pa o awa ki oga wa eni SDA onini kan tinu kan honorable Kunle Balogun fun akitiyan won tori pe awa ma wo won inu wa ma dun ta ba ti ri won a jo ma wa bi ona inu kan to dara bi o ti ni lo si waju pelu ati olorun ipinle ta wa wa ipinle oyo olorun mo ni je ore yi o inu mi dun se ti won se won ni bi ti le bada awo la ma o si kan tun je bade ti ku nu se ise ti ku se adupe lowo governor ti olorun fi ta wa lo re ni ipinle oyo governor Oluseyin Makinde oba tun ba won se yo mo tesiwaju si adu fi aspe dupe lowo honorable Balogun Kunle Balogun fun akitiyan won laje kikan laje ko je ponlu ni gbogbo ti won ko sile yi ko si bi agbo se lu awon kan yi atawa ta nse agbe na ile mi ni se farm oba bi ni se ngere ko si ba se fi nkan yi pe awon kankan agbe o nje a se kini o a tun ponlu si adupe lowo e ta nse loni fun awon agbe ise agbe o se pataki ju oga wa eyin ara se Makinde o mu eto ogbin lawuregeda na lemi na fi gbesigbese kin fun won awon agbe to je ke ki won fi se ise won Seyin Makinde Olorun ni yo lole asiwaju wa ni ko ni lole